ebe fo nufu ah le ko ma sin yo ma ti lera won o wa laye nse o wallahi ododo ore o ni o ma ni nto fe ni laye iro ore o si le gbe ode bi ti olodun ba kadara ko ni se kini o ni debe e ja lo le mu dani le na karaye sa ndo won pe laye sa ni pe o ni ko aye maya al kiyama lo gbe si wa ni do juma muslimi ka ye le ya tori pe so ri le ku ku yi won ma nkan fun ya logigi ni lumi eh yo ko ni paye ti patapata ti o ba lo le sun ti o wa ni tawa kulu ani bọlọ bọlọ o je yan o ku je bọlọ ba ni yo da fun yo ku da fun bọlọ ba ni ni da fun emi be sun bi yesu sun lo da yo wa tobi bodo be ni bodo kun yo ma tobi si eni ti ma sun bo ni ma tobi ni awon sahaba gan o sun o gbo tọlọ ni ta ba gberun jo jima tọlọ ni ki won se kọsọ awo ila dikiri da wa zẹrù libẹ ẹbi dídà rírà alẹ ẹwà ṣebo ẹlẹlẹ kìdímà ẹ má fi ayé ba ọrùn jẹnu ẹ má fàyè bọ ọrùn jẹ lọlọrun sọ yẹ nígbà wọn kìdímà tó báyìí lápò díyàtọ sọ láti fanta ṣerú fẹlẹ adi wọn tẹgu ní fọdí lẹla ọlọrun bá ní ẹ padà sí di ẹfọnká ẹ má wọ ọlọrun káàkì ọlọrun lẹyìn wọn lẹyìn dídẹ mu ọlọrun tó ní ẹ tó padà sí sọọbù yìí ẹ má fi ọrùn ba ayé jẹ ẹ má fàyè bọ ọrùn jẹ ẹ sì má fi ọrùn náà bá ayé jẹ méjèèjì náà ayé náà ni méjèèjì náà ńlọrùn ọlọrun kọ́ mọ́sá ìsànú wa kọ́sàmì ọ ká mọ́sá dédé láàrin ara wa lẹ́yìn náà ọlọrun ọba àlá ó gbúwọ́ àjìnà sáwọn ìwà tí ọ̀dá tí ìmọ̀ ti jẹ́ muslim àwọn yóò máa wọ̀ ọ́ wọn ni ẹ̀yin mùsùlùmí lẹ́fẹ́ tó ayé sí wọ́n àìkú wọn náà tó wọn rí báyìí aláwọn mọ̀sùnmí tí wọ́n ń pààyàn lẹ́fẹ̀ẹ́ ọ̀tá gbé lọ ìlú ta lọ láìpẹ́ mọ́sálásí ta wà ọ̀kan náà àwọn ọmọ ìyá kan wá bá mi ó ní imam onígbàtẹ́ kọ́kọ́ wá ní ọdún kẹta sísìn ogun tí a ń sọ òun náà wò yìí ó ní ìgbà tó láwọn wá fẹ́ kó yí ẹ̀hún ẹni tá ìwé máa tojú bọ́lé dáadáa ìwé máa ń sọ ogun dáadáa ẹ ìdíbi ibi dájú iye sọ́ńtìlá ló ní òun ra ọ̀kadà ọ̀kadà yìí wá ta òun wá yáwó òun fẹ́ ra mọ́tò òun ti sàn tán ọ̀rẹ́ òun kan wá lọ́wọ́ mú un lọ́dọ̀ alájò kan tí ọba òun ṣáájò tó òun fi tètè rí owó yẹn san fúlàní ẹgbẹ́sẹ̀ ni ká máa sọ tábàjẹ́ gbèsè aláwọ̀n mọ́kìfì ní ibi aláníkà aníhàrọ̀ míkà wà ágìnì ní ibi nítorí ọkọ máa ṣe ó ní àṣẹ wọn fẹ́ ta òun fún babaláwo yìí ó ní wọn ti dúnàdúrà pé wọn ti sọ wípé iye báyìí pé gbàtọ́jú pé èjì rẹ náà ti jù báyìí lọ ọmọ ọmọ ṣọwọ́ lórí ikú jẹ ó ní òun kà ọkà wá ta sẹ́wọ̀n létí pé tọ̀ ẹ̀yẹ tó wá kò kẹfà mùsẹ́ndì ẹ̀ wọ́n wá wò pé ẹ kí ni ẹni gbúra tó wá tà wọ́n rí pé òun náà ni ló gbé wá ló mọ̀ sí wa lórí ibú jẹun ó ní wọ̀nlá ó lóun wá ju òun náà farabalẹ̀ lòun ní bàbá ẹ̀pẹ̀lẹ̀ bó ní ṣé ẹgbó náà dáadáa wọ́n lẹ́ẹ̀ máa fẹ́yẹ̀ sí ó lóun wá farabalẹ̀ fún wọ́n kàn ní bàbá ẹ̀dàkùn ìgbòlàgbà láyé ń bí òun fẹ́ tọ̀ bàbá ọlọ́run ló ní mà yín bí mo ṣe bàbá náà ti ń kó gbogbo àwọn nǹkan burúkú tó gbé nítorí wọn kọkọ gbé nǹkan muhun ni yé tojúlé ká ẹni ó lè ń bá ní ọmọlúwà tí mi lọ́wọ́ ẹ̀ ọ̀rẹ́ ẹ lóun fẹ́ ràn lọ́wọ́ àbí ọwọ́ fẹ́ tà bóun ṣe dé ibi tóun tọ̀ tán báyìí wọ́n ṣe wọ́n òun lọ́ọ̀kan wọ́n bèrè pé bàbá ìbò lẹ́jẹ́ ra omi níbí omi fẹ́ wọ́ta wọ́n ní lọ́ọ̀kan ni ló máa ní ń bọ̀ ń bọ̀ ṣé omi yẹn tutù ló ń bá sàn lọ́n tóun tóun ra omi tán báyìí tóun yí sẹ́yìn ẹ̀yọ́ sọ́ọ̀bù rẹ̀ ti ń ta omi eré tètè ó di ilé ó ní ìgbà tóun wà nínú ilé bàbá wọn òun wá ń sọ fọ́lọ́ pé wọ́n lọ tó bá fi là mí lọ́dọ̀ bàbá yìí ìyẹn tí ń sóògùn mọ́láyè ìyẹn tí ń sóògùn mọ́láyè mi tó bá yìí lè là mí lónìí ọ wá bí ó ní wọ̀lá òun ṣe wá lérí fọ́lọ́ pé torí pé nígbà tó lọ ti là òun òun rí i pé òun ti jẹ́jẹ́ wájú ọlọ́run mo níbọ̀ jẹ́jẹ́ náà padà jìyà náà ni ó padà sórí ibú náà ni wọ́n tàwọn kálí alàlàyé lẹ́ni láyé mọ̀tò ẹ̀dá kan wọ́n ń pààyàn ní sinmi ọlọ́mọdé àṣẹ ni
wọ́n mú ìyà jáde nísìnyí wọ́n sì lò ń kan lérí wọ́n sì tara àtọmọtọmọ ọlọ́mọjà sẹ́yìn mùsùlùmí pààyàn mùsùlùmí sì fẹ́rí èèyàn sọ̀gùn lẹ́yìn náà mùsùlùmí ṣe sìnà aníwá pé èèyàn mùsùlùmí má ṣe sìnà torí ìwọ́n náà fẹ́ kán dọ́dọ̀ ọmọ rẹ̀ àtìyàwó ẹ̀ ọlọ́run wọlé àtàkàràbù zina ọlọ́run bá ní ẹ má ba yàwó yàwó lásìpọ̀ ẹ̀yin náà níyàwó lé bẹ́ẹ̀ sì níyàwó lábúrò ẹ lọ́mọ ibẹ̀ fẹ́ fúnra yín ẹ má fẹ́ fún ẹlòmíì aburú ńlá ni mùsùlùmí kìí sì ṣe liwat láwọn ayé sùsànlẹ̀ ni ọkùnrin àtọkùnrin wọn máa láwọn fẹ́ra wọn bẹ́ẹ̀ ni sahak obìnrin àtọbìnrin wọn láwọn fẹ́ra wọn lórí àwọn òyìnbó ni àwọn òyìnbó sì ni wọn yàtọ̀ sẹ́ni ẹranko tẹ́lẹ̀ náà ọlọ́mọṣẹ́wálé ẹranko tí èyí bá ti ń gbọ́ làjú àwọn òyìnbó ọ̀làjú tó bá ti takò quran ìyẹn ti kú ní mùsùlùmí ó ti di nǹkan mi mùsùlùmí mutí wọn ní alájì ọlọ́kọ́lé ọtí alájì ọlọ́kọ́lé ọtí wọn ní islam ọ̀pẹ tọ́lọ́run ní ìwọ ni ọtí fájì tẹ̀lébù ọlọ́run ní jìnnà kó mẹ mùsùlùmí ta tẹ́tẹ́ mùsùlùmí lọ lè máa lè yáwó èlé mùsùlùmí sọ̀rọ̀ ẹ̀yìn mùsùlùmí pẹ̀ gan mùsùlùmí fìyàn sí yẹyẹ torí wọn fi ń sí yẹyẹ lónìí kí lọ mà tó wà nùkàdà tiẹ mùsùlùmí àti máa ṣe kíni a máa ṣàpọ́nlé àwọn èèyàn mùsùlùmí a máa ṣàdúrà fáwọn èèyàn wọn bẹ lọ́hùn nínú àánú rẹ̀ àti agbára rẹ̀ islam wa kọlọ́mọjọ ọba jẹ gbogbo tọ́da pátá ní islam lọ wa gbogbo tí ò da pátá ọ wà nínú ẹ̀sìn mi ẹjí islam ò tó wa ní fàárí ọlọ́run bá ní wọ́n máa ní àhásánù káwùlẹ̀n ní mandáà ìlàlá ọlọ́run bá ní kò sẹ́ni tó ń sọ̀rọ̀ tọ́rọ̀ rẹ̀ tẹ̀sùn ọlọ́dọ̀ ọlọ́run tó ẹni tí ń pèpè sójú ọ̀nà ọlọ́ ẹjẹ́ á máa fi ìwà wa pèpè níbi iṣẹ́ ààyè nasba islam yẹn ṣe bẹ́ẹ̀ ní nas ẹjẹ́ ká di islam tí ń rìn ní àárín ìlú tí wọ́n ti rí wa báyìí ká máa rí islam lára wa wípé àyájí àfi ẹ̀yìn náà lẹ́lẹ́ ṣe bẹ́ẹ̀ torí muslim ni ká máa tún tí ọ̀dá ṣe àwa ní kálukú lẹ́lẹ́ ilẹ̀ ayé tafẹ́ tó ayé ṣe ayé ti bàjẹ́ zuhara alifasadu filibadu olùbáhà ní makasaba eid das àwọn mùsùlùmí nìkan ló kù kára fún torí tọ́lọ́wọ́n bá wa ká jẹ́ islam tí ń rìn láàrin àwọn èèyàn ọlọ́run ni wàkàlà iná ni mínà ni mùsùlùmí ká máa wá fi islam proud ní gbogbo bí tabá ṣe kí ni tabá wà lára proudness of islam òun náà ni pé kọ́ dáhùn gbọ́n rẹ̀ sí ká mọ̀ pé mùsùlùmí ni wọ́n máa farun gbọ́n wa ìwọ tó bá jẹ́ mùsùlùmí máa lo tẹ̀lé bá bu ẹkọ́ balẹ̀ dẹ́dẹ́ ká mọ̀ pé mùsùlùmí ni ẹ lópin ìgbà tó ti wà nù kọ́ra tọ́lọ́run bá ní yudini na alehinna ní jala bibihin ọlọ́run bá ní mo dẹ̀sáyìn tẹ̀lé bá fún ẹ̀yin obìnrin tẹ̀lé bá yìí ní kẹ́ máa ṣe kí ni kẹ́ máa wọ̀ jáde wọn ní kẹ́ máa wọ àwọn aṣọ erépé ẹ̀wọ̀n náà gbẹ̀lá aṣọ erépé àwọn aṣọ tí ọkọ máa rí tí ò nífẹ̀ẹ́ yàwó mi ní bọ̀rọ̀ àgbẹ̀ mọ̀ fẹ́ o tí ò nífẹ̀ẹ́ bọ̀rọ̀ lásọ káwọn tó da nǹkan rú lórí táwọn náà máa ń fẹ́ yàwó sí àti ṣe àwọn tí wọ́n wọ́n wọ́kọ tí wọ́n ṣe kí ni tí wọ́n rọ́kọ káwọn sọ̀rọ̀ pọ́ máa yanjú ìgbé yìí méjì bá ṣe ká lẹ́yìn ìgbà yẹn kọ́sẹ̀ wàá ronú pé òun fẹ́ fẹ́ tí wọ́n tún da wà náà bàbá mi eyín rẹ̀ ká ọlágbára o lágbára o nídìí bẹ́ẹ̀ ẹ̀dákun tó ti tọ́ lọ́wọ́ bá wa ẹjẹ́ àmọ́ wọ jalibabu yìí ọ̀sọ́ẹ̀sì islam ẹni tí bá tijú rẹ̀ nígbà téèyàn tijú islam téèyàn dìna islam ẹ má jẹ́ àdìna islam kí islam ọmọ dìna ìwà arákùnrin nǹkan oyè ọ̀dà kọ́mpìnì lẹ̀ àwọn kìrìsìtẹ́nì ló lù níbití ọwọ́ ni mùsùlùmí lókun tó ń fẹ́ gbà àwọn mùsùlùmí wọn ti ta fún kírọ́ọ̀sì tó ẹni tó kọ́kọ́ kówó jẹ oyè kírọ́ọ̀sì tí òfilẹ̀ ọwọ́ àmẹ́ wọn wá bí bọ́dà pé àbúrò mùsùlùmí ṣé mùsùlùmí lẹ́yìn kámájú religion titi mdc ti pinnu pé mùsùlùmí lọ́wọ́ ṣe kíni lọ́wọ́ gbà tó wọ́n bá wo kírọ́ọ̀sì ó pe ilé àwọn jésù rèé ni I'm not a Muslim sir you are not a Muslim sir thank you ṣe ìwọ́n ti pàṣẹ ìgbẹ́ ó dìnà ẹ̀ ọlọ́run ó dìnà islam ọlọ́run ṣe kíni ọlọ́run sì dìnà ẹ̀ ẹni wù ẹ̀ tọ́wọ́ ti fẹ́ gbéṣẹ́ fún ọ máa ní wúrẹ́ sọ̀rọ̀ lọ́wọ́ ṣe gbé àmì muslim àmọ́ ń ṣe dáadáa pẹ̀lú yín sórí ń tọ́ sọ yẹn wakọ́lẹ̀ iná ni mínà lè mùsùlùmí ọlọ́run bá ló ní kọ́ sọ bẹ́ẹ̀ máa sọ pé àmì muslim tọ́wọ́ fẹ́ kọ́lé muslim tọ́wọ́ fẹ́ ra mọ́tò jẹ́ kọ́ ma fi islam proud wa àtàwọn ọmọ ẹ nítorí pé nígbà tó bá fi islam proud ma ṣó orí burúkú ló kù tó fẹ́ fi proud ọlọ́run ní ẹni bá ṣẹ̀ṣẹ̀ mí lẹ́yìn islam òfò ní ó ṣe aláà lọ́sọ bẹ́ẹ̀ wọ́n mọ̀ yẹ̀bù tẹ́gẹ̀ gẹ́gẹ́ ìrẹ̀lẹ̀ islam ọlọ́run ẹni tó bá lọ lè mú ẹ̀sìn mí ẹ̀tọ́ sí islam fàlẹ́ yóò kọ́ bala mẹ́rin ìdí ń ṣe ni ànígbà lọ́wọ́ ẹ̀ ọwọ́
Some of you more than one of them is a part. Part of Islam. Islam is a time of being here. Kada wo yibo gati magbe Islam ni kana lesi olon. Wọn kan dogma ni gbogbo wala ti wọn ba ka ki aye ni wọn fe wo Islam tori wọn mọ pe Islam ye ona lesin otuto ododo si wa nbe awon se fo dodo iro la wọn je anyway to ba wa obet business card wa kokola wale nbo wa dodo Alhaji kan wa ni wale gbe ko Ismail gangan ni oruko mi wọn kan kokola wale yen si tori awon ta ngba se lodo won o ti disifare wale kola nga na lo mabaka ahamiba Alhaji kan lo fe gbe contract billions e fun tori wale kola awon bubu yi won ma kokko san dame wa lo si ile ijosun ko ni mo pe Ibrahim lo wa la be kola ti wale elemi to mix e Ismail abi baba de Yakub lo wa ni Isma Isma Kob at yahoo.com gina fi pamọ ise ti o ba je sere bo owe la wa ni lobe won gbe fun bo farun gan lobe bo lo ba ni ke se ti o ni se kini wala o ni riba ko wo milsket lobe won ni gbe fun to ba si ni ti e na ni to ba wo jale babu de be wala won ni hen awon sister ta ti waka ki awon le ya la mana ni won ni di be ma ja deceive won abe lo ninu anu re e no ba ta wi o mo se gbe ni se fun سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك والسلام عليكم ورحمة الله وبركاته.